ìbẹ́lẹ́dùmarè bá kọ́dá ayé ọba tó ní àmọ́ bẹ òkè ńlá ní ọlọ́run májẹ̀mú ọba tó mọ mí tó mọ tẹ́nìkan ò mọ̀ òkè ńlá ọba ńlá tí ò yí kò padà lọ́jọ́ gbogbo ọlọ́run gbogbo ẹ̀dá dámọ̀ tí ń gbénu gbogbo ẹ̀dá èèyàn fọ̀hún àjókòó tágbà mọ́ tó ti dé o ẹ̀yin lójú Elédùmarè mú wọlé dé ẹ bá ń kọ́ lọ́jọ́ bí òní ọlá ìtàn náà ni ó jàre happy birthday to you ọlá ìtàn o ẹni ọkùnrin kò lọ́nà tó bú ẹkún o torí pé yìí ò bàjẹ́ yẹn ni a sì jálè ẹni ìyá nìyá Sámúẹ́lì olórí Babátúndé sáà mọ́ dán lọ láwọ̀ wò ó orí ọ̀fẹ́ Elédùmarè ń bẹ lẹ́yìn rẹ̀ ó jàre Elédùà ẹwà rẹ̀ ò ní tí o bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ ní gbogbo ọ̀nà rẹ̀ pátápátá lọ́lọ́run bọ́ máa bùkún ó jàre díà o happy birthday to you ìyá nìyá Joseph àṣeyíṣẹ́ mi àṣeyíṣàmọ́dún lọ́lá Elédùà no ọmọ onírẹ̀sì ìrẹsì òbí sáàmọ́ pẹ̀sẹ̀ kó máa dáná lẹ́lẹ́dùà ó jàre wájú lójú kó ń gbé o àtẹ́lẹsẹ̀ ṣébí tilẹ̀ náà ló ń gbé agbọ́dọ̀ ká mọ̀ rí orí ògbọ́dọ̀ tẹ́lẹ̀ láéláé lọ́lẹ̀ Elédùà ò ní bá dun àgbégbìn ọmọwé àákànlù kan pa ní ní bàbá ńlá náà ló dirí ẹwà báwo kọ lọ́lẹ̀ Elédùà ẹwà rẹ̀ ò ní dìbàjẹ́ ọmọ onírẹ̀sì òbí ará ìlòdè òbí ni mí òbí nìwọ ọmọ orí ayé ni bàbá wọn kò sákàn nílùú òbí rárá ọmọ wọn fi máa ń wẹwẹ nílé aládì ilé àlá ìrẹsì òbí níbi tó gun ò gbọdọ̀ dé láéláé ogún torí kán ogún jàwùsá ogún torí òsè ogún jàrẹ̀sì ogún òpósè wọn lọ ẹ̀sìn òbí abajalẹ́jọ lọ́rùn kirikiri tọ́ni láọ̀rán gún mẹ́kùn ní tòótọ́ bí mẹ́kùn ó jùlá ọmọ orí ayé ni bàbá wọn bí wọn ò lè ṣèdè kó má ní o nínú ọmọ orí ayé ni bàbá wọn ọmọ rẹ̀ sí òbí kan ò gbọdọ̀ jẹran ajá eléyìí tó bá jẹran ajá ó mú ìṣòbo péjọ ń bo òbí ni wọ́n ará ìlòdì happy birthday to you ọlá ìtàn o ìyá nìyá Joseph ìyá nìyá Sámúẹ́lì ìgbà ọdún kan ni àṣeyíṣẹ́ mi àṣeyíṣàmọ́mọ́ gbókè alárùbáríkà ọmọ mọ́níjà fún lẹ́sẹ̀ jámẹ́sì ọmọ ọ̀dọ̀ àgbà tí ò pé méjì lọ́lẹ̀ Elédùà ó sì lè ó sì tẹ̀mí nínú owó ńláńlá náà ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀ nọ́mbà níta ló ń kọrin ewì látẹ̀kan jẹ́ kó yẹ pọ́mọ ọ̀dọ̀ àgbà ẹkùn ọkọ̀ àyànfẹ́ Elédùmarè.